èjì rẹ̀ mo wá kí o Ẹ̀dúnjọbí, èjì rẹ̀ mo wá kí Táyélolú, èjì rẹ̀ mo wá kí o, èjì rẹ̀ mo wá kí ọmọ Kẹ́hìndé, mo lépo nílé, mo lẹ́wà lọ́dẹ̀dẹ̀, èjì rẹ̀ mo wá kí. Ẹ̀yin èjì rẹ̀ máa bọ̀ lọ́dọ̀ tèmi gangan. Ọláyẹmí ọmọ Elédùmarè, Táyélolú ló gbé mi wá bí o. Torí ọmọ Kẹ́hìndé mo ṣe wá bí. Olúfẹ́mi ló ní wá pè níbi ológun ẹrú. Aya Táyélolú o. Yétúndé gangan ló ní wá pè níbi ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó pè mí ó ní Ọláyẹmí o. Onígangan lọ́jọ́ bí ìfẹ́ ayé mi. Ẹni bí ọkàn mi, oníṣe mi, ayọ̀ ayé mi, olówó orí mi, adé orí mi. Ó ní onígangan lọ́jọ́ bí ọkọ mi dáadáa. Ó ní bàbá mi kí yó. Táyélolú kórí jẹ́ ògbó. Ọmọ Kẹ́hìndé kórí jẹ́ òpẹ́. Kórí jẹ́ ògbó, kórí jẹ́ làbí láṣẹ gbàlálà. Kẹ́ ẹ gbọ́ bí olúgbó ti ń gbó o. Bó ti wù kẹ́ ẹ wá pẹ́ láyé tó ẹ wá ní mọ̀ kú ọmọ lágbára Ọlọ́run ọba aya oníkú mọ́ yín lójú. Ìgbà alẹ́ yẹn lẹ́kùn o. Ìwòyí àmọ́dún àwọn olóyè lẹ́ni. Ẹ̀dúnjọbí o. Olúwafẹ́mi ni ẹ máa bọ̀ lọ́dọ̀ tòun gangan lágbára Ọlọ́run ọba ṣèyí ṣàmọ́dún. Ọdún ayọ̀ lẹ̀sìn mọ́ ṣe. Táyélolú o. Aya rẹ̀ ló ní wá kíyàn nígbèje nígbẹ̀jọ oníwà pé ọbọ̀ tí ń pọ̀ bàládé. Kóríjẹ́ ẹgbó kóríjẹ́ ẹgbẹ́. Ọmọ Kẹ́hìndé kọ́ síbẹ̀ lálàáfíà ara lágbára Ọlọ́run ọba ẹ wá ní ìdòwú àwátì. Àṣèyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ̀sìn mọ́ ṣe. Èjì rẹ̀ ọ̀kín o. Èjì rẹ̀ má sọ mí lọ́kùn lọ́nà fún ẹ̀dùn pẹ́lẹ́ngẹ́ tí ṣeré orí igi dórí igi. Èjì rẹ̀ ń bá bí ń bá jójójó o. Ẹ̀dúnjọbí ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀. Èjì rẹ̀ wọlé olówó kò lọ. Ó wọlé alọ́rọ̀ kò lọ. Ó wá wọlé alákìsà. Ó ṣalákìsà donígbàsọ. Ẹ̀dùn pẹ́lẹ́ngẹ́ tí ń gbórí igi réferéfe wíníwíní lójú orogún o. Èjì wọ̀rọ̀ lójú ìyá lójú bàbá tó bí wọn lọ́mọ. Ẹ̀dúnjọbí ọba ọmọ ẹ̀dùn pẹ́lẹ́ngẹ́ tí ń gbórí igi réfe. Táyélolú là rán níṣẹ́ o. Lání kó lọ táyé ò báyé dùn bí oyin. Táyélolú oníkèsí ọba ọmọ Ẹ̀dúnjọbí o. Táyélolú ọba ọmọ Ẹ̀dúnjọbí ẹ̀dùn tí ń gbórí igi réferéfe. Táyélolú ọmọ Akin. Ọmọ Kẹ́hìndé bẹ̀gbọ́n Ẹ̀dúnjọbí èjì lẹ́hùn bá bí o. Fún mi kí n bá ọ̀rẹ́lẹ́ o. Kìmí kí n padà lẹ́yìn olójú lápọ̀lápọ̀. Ẹ̀dúnjọbí ọba ọmọ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá lójú bàbá tó bí wọn lọ́mọ. Àfíjú ọmọ tí ń gbàjọbalẹ̀ bàbá wọn. Àfíjú ọmọ tí ń gbàkúnlẹ̀ yèyé wọn. Mo lépo nílé mo lẹ́wà lọ́dẹ̀dẹ̀. Èjì rẹ̀ máa bọ̀ lọ́dọ̀ tèmi gangan. Ìwòyí àmọ́dún o. Olúwafẹ́mi ní pé máa bọ̀ lọ́dọ̀ tòun gangan àṣèyí ṣàmọ́dún. Ọdún ayọ̀ lẹ̀sìn mọ́ ṣe. Bí wọ́n bá níta nítorí ewì sí ọ létí. Èjì rẹ̀ máa hàn pé Ọláyẹmí ni. Ọmọ Elédùmarè lèmi jẹ́. Ìjẹ̀bú ni mí èmi ọmọ olówó joyè méjì pọ̀. Ìran bàbá mi ní Dolúwo, wọ́n jà pè náà. Wọ́n tún retí ìkẹta. Ọmọ Ṣẹ̀ró Òòlù ni mí o. Odò
òṣèlú nílé bàbá mi èmi ọmọ àtàmọ́mọ́ tàwìn àràmọ́mọ́ sàn àṣeyí sàmọ́dún ọdún ayọ̀lẹ̀ tí mo ṣe.